Hallelujah. Amen. Lórúkọ Jésù yóò dára fún wa. Ṣáájú gbogbo ẹja gbàdúrà. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ẹ dára sí wa. Ẹ̀yin lolóore ọ̀fẹ́ jùlọ. Ọlọ́run tó ń ṣàánú wa ní gbogbo ọ̀nà. Kò jẹ́ kó rí bọ́tà ṣe fẹ́ ó rí. Ọ̀tọ̀ ni tí wọ́n rò lọ́kàn, ọ̀tọ̀ ni bí wọ́n ṣe fẹ́ kó rí. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Agbaniyọni tó ń yọ wá nínú ewu gbogbo, àwa yìn ọ́ torí pé ẹ̀yin ni Ọlọ́run wa, torí pé ẹ dára sí wa, ìfẹ́ inú rere rẹ sí wa. Torí bẹ́ẹ̀ la sọ wípé ẹ ṣé ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa fún ìrànlọ́wọ́ àtòkè wa, fún ìtọ́jú wa, fún ìrànwọ́ wa, fún àánú rẹ lórí ayé wa, fún oore ọ̀fẹ́ tó péye, fún àtìlẹ́yìn tó tóbi, àtààbò àti ìtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àtàánú, ìkóyọ nínú ewu, àtọkọ àtaya àtọmọ. Torí bẹ́ẹ̀ la sọ wípé ẹ ṣé Ọlọ́run tí ò jẹ́ kí ewu ó borí wa. Bí ìlú ṣe kún fún ìkérora, tí ewu wà níbi gbogbo, tí ìpayà àti ìpayín kékeré ń farahàn lọ́nà kọnà, àánú rẹ̀ sì dá wa sí. A sọ wípé ẹ ṣé ọfà tí ń fò nínú òkùnkùn àti tí ń rìn ní ọ̀sán gangan, ò jẹ́ kí kankan ó bà wá, ó mú wa wà láàyè síbẹ̀. Ọlọ́run wa, bàbá wa, ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo ohun tá a pè ní ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn, ẹ fàánú dáríjìn wá. Ọlọ́run àánú, ẹ dáríjìn wá. Ọlọ́run ẹ wá yọ́nú sí wa. Bàbá ẹ ṣàánú fún wa. Àwa bẹ̀ ọ́ nítorí orúkọ rẹ. Ọlọ́run dàpọ̀ mọ́ wa ní ìṣẹ́jú kékeré nínú ọ̀rọ̀ yìí, fara rẹ hàn. Ẹ̀mí mímọ́ wá jẹ́wọ́ bó ṣe tó. Ìwọ ni Ọlọ́run o, kò sí ẹlòmíì. Ẹ gbọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run gbọ́ àdúrà. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, orúkọ tèmi ni Daniel Ọláyíwọlá Atúnìṣe. Ní ìṣẹ́jú kékeré mo fẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ká jọ yẹ̀ ẹ́ wò nínú ìwé orin Dáfídì orí 119 ẹsẹ̀ ìkarùnléníọgọ́rùn-ún 105. Orí 119 ẹsẹ̀ 105. Ó sọ ọ̀rọ̀ kan níbẹ̀. Ó ní ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Gbọ́ dáadáa o. Ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ó túmọ̀ sí wípé tí ọ̀rọ̀ rẹ̀ bá ń gbé nínú rẹ̀, ò ní rìn nínú òkùnkùn. Ó lẹ́ni tí ò bá rìn nínú òkùnkùn kò sì lè fẹsẹ̀ kọ. Tó bá yẹ pé ní tòótọ́ ni ọ̀rọ̀ rẹ̀ wà pẹ̀lú rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run tó bá ń gbé nínú rẹ̀ ní tòótọ́, ò ní rìn nínú òkùnkùn. Ẹni tí bá ń rìn nínú òkùnkùn yóò fi ẹsẹ̀ kọ, yóò fi ẹsẹ̀ pa, ó lè fi ẹsẹ̀ gún ọ̀pálábá, ó lè fi ẹsẹ̀ gún gbòǹgbò, ó lè fẹsẹ̀ ya ilẹ̀, ó lè tẹ nǹkan olóró mọ́lẹ̀ torí pé ó ń rìn nínú òkùnkùn. Ó lè jìn sí kòtò, kó dá lẹ́sẹ̀ tàbí kó dá lápá, kó fara pa toró wà nínú ewu, ó ń rìn nínú òkùnkùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ nínú rẹ̀ ó jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà rẹ̀. Kò sí ọ̀nà tó o fẹ́ rìn tí ìmọ́lẹ̀ bá ti wà. Ibi tí òkúta wà, ọ̀ọ́rì náà rí, ọ̀gbẹ́sẹ̀ kú òun bẹ́ẹ̀ ò ní lè fẹsẹ̀ kọ. Níbi tí gbòǹgbò wà, ọ̀ọ́rì náà rí, ò ní lè kọlu gbòǹgbò. Gbòǹgbò yẹn ò ní lè kọ ọ lẹ́sẹ̀ débi pé wàá ṣubú. Níbi tí wọ́n gbé ẹ̀kú fọ́ ìgò sí, tí Yorùbá ń pè ní ọ̀pálábà, ọ̀ọ́rì náà rí, ò ní lè tẹsẹ̀ bọ́ débi pé wàá ní ìdágbẹ́. Ojú ọgbẹ́, egbò ni wọ́n ń pè ní ìdágbẹ́. Ò ní egbò lẹ́sẹ̀ nítorí wípé ìmọ́lẹ̀ ń tàn. Gbogbo ibi tó gbé ẹsẹ̀ lé lóòrí náà rí. Ibi tí kòtò wà, òòrí náà rí, ò ní lè já sínú kòtò nítorí pé ó rìn nínú ìmọ́lẹ̀. Nítorí pé ó rìn nínú ìmọ́lẹ̀. Kò wá sí ìmọ́lẹ̀ kankan míì tí mò ń ṣàpèjúwe rẹ̀ fún ọ yìí bí ó ṣe ọ̀rọ̀ Ọlọ́run. O sì lè ní ọ̀rọ̀ Ọlọ́run láì ní Ọlọ́run tó ní ọ̀rọ̀. O gbọ́ nǹkan tí ìwé Jòhánù sọ ní orí 1. Ó ní láti àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ rẹ̀ yìí ni ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà ènìyàn. Ọ̀rọ̀ rẹ̀ yìí ni fìtílà sí ipa ọ̀nà ènìyàn. Tó bá wá ń rìn nípa ọ̀rọ̀ rẹ̀, ó rìn nínú ìmọ́lẹ̀ rẹ̀
gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ, o ò ní ní ìpalára tàbí ìfarapa. Jẹ́ n tún sọ ilé fún ọ, ẹni tó ń rìn nínú òkùnkùn tó bá fẹsẹ̀ kọ́lẹ̀ tó ṣubú, dájúdájú ẹrù tó rù sórí yóò dànù. O wá mọ ẹrù tí ènìyàn ń rù sórí nínú ìrìn àjò ayé rẹ̀. Gbogbo ènìyàn pátá ló ru ẹrù sórí, ṣùgbọ́n ẹrù tí kálukú rù ló yàtọ̀ síra wọn. Ẹlòmíì ru ẹrù ògo, ẹlòmíì ru ẹrù ìṣerere, ẹrù ọlá inú apẹ̀rẹ̀ tó wà lórí ẹlòmíì náà dì sí. Bùkátà ayé ẹlòmíì ló rù sórí, mo fẹ́ dà, mo fẹ́ jẹ́. Bẹ́ẹ̀ ni ọkọ ẹlòmíì lẹlòmíì rù sórí tó tún pàǹtètè tí ò fọwọ́ mu, bó bá lè yí dànù kó yí dànù. Ọmọ lẹlòmíì rù sórí, kí ni mo fẹ́ dà, kí ni mo fẹ́ jẹ́. ń lẹlòmíì rù sórí tó ń rìn nínú ìrìn àjò ayé. Tó bá ti wá fẹsẹ̀ kọ́lẹ̀, tó bá ti ṣubú, ẹrù orí rẹ̀ á dànù. Ṣùgbọ́n tó bá rìn nínú ìmọ́lẹ̀, o ò lè fẹsẹ̀ kọ́ débi pé wàá ṣubú. Kò sí n tó rù sórí kò lè dànù, nítorí pé wọ́tọ̀ rẹ̀ rù gan ò ṣubú. Ìdí ilé nǹkan, ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ìwọ náà jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó jẹ́ fìtílà fún ẹsẹ̀ rẹ, kó sì jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà rẹ. Nípa èyí, ó wàá máa rìn nínú ìmọ́lẹ̀ ọlá Kristi. O ò ní ṣubú, o ò ní farapa, ẹrù rẹ ò lè dànù. O ò ní ní ìdágbẹ́ tàbí egbò lára, nítorí pé o rìn nínú ìmọ́lẹ̀, kò ní sí ìfarapa fún ọ. Wá gbọ́, o wá lè ní ọ̀rọ̀ Ọlọ́run láì ní Ọlọ́run tó ní ọ̀rọ̀. Ìdí eléyìí ni mo fi pè ọ́ wípé wá Olúwa láwárí, pè é nítorí pé ó wà nítòsí rẹ, yóò sì dá ọ lóhùn. Fi ayé rẹ fún un kó o sì gbà á lólúwa àtolùgbàlà rẹ. Bẹ́ẹ̀ ni, gba Jésù lólúwa àtolùgbàlà rẹ, ọ̀rọ̀ rẹ̀ yóò sì máa gbénú rẹ, yóò sì jẹ́ ìmọ́lẹ̀ fún ọ tọ̀sán tòru. Yóò jẹ́ ìmọ́lẹ̀ lójú ara àti lójú ẹ̀mí, yóò jẹ́ ìmọ́lẹ̀ nínú ọkàn, yóò jẹ́ ìmọ́lẹ̀ fún ọ nínú ìgbésẹ̀ rẹ, nínú ìdáwọ́lé àti ìṣe ohun gbogbo. Ìdí eléyìí ńkọ́, má dájọ́ sí, má sọ àníyàn, má sọ ọ̀rọ̀ yìí dọ̀la. Gbà á rò ní ìsìn, yóò sì dára fún ọ. Jájọ gbàdúrà yìí. Ọlọ́run ẹlẹ́dàá mi, ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Lọ́sàn-án tàbí lóru mo kọ̀ láti rìn nínú òkùnkùn. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó wà lójú ọ̀nà mi. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn nínú ìrìn àjò mi. Má gbàdúrà bẹ́ẹ̀. Ọlọ́run, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tàn nínú ìrìn àjò mi. Wá fi ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ ṣe fìtílà fún ẹsẹ̀ mi. Ọlọ́run, má jẹ́ rìn nínú ìmọ̀ ara mi mọ́. Máa kọ́ mi, máa tọ́ mi, tan ìmọ́lẹ̀ sọ́nà mi. Má jẹ́ rìn nínú èrò ara mi mọ́, má jẹ́ ń ṣe ìfẹ́ inú ara mi mọ́. Ẹlẹ́dàá mi, máa kọ́ mi, máa tọ́ mi, wá rìn nínú ọ̀nà mi. Ọlọ́run, wá tọ́ mi sọ́nà rẹ. Wá tọ́ ìṣiṣẹ́ mi, wá tọ́ ìgbésẹ̀ mi. Ọlọ́run, wá ṣàánú fún mi. Ọlọ́run, gbọ́ àdúrà. Jésù Olúwa wa, mo gbàdúrà fún ọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Ìmọ́lẹ̀ ńlá, ìmọ́lẹ̀ Kristi lórúkọ Jésù yá kó tàn sójú ọ̀nà rẹ. Nítòótọ́ ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ rẹ àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà rẹ. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, kò sì ní dójú tì ọ́. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ, torí pé òun rìn nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ìmọ́lẹ̀ rẹ̀. Lórúkọ Jésù, àní ojú ò ní tì ọ́. Ẹni tó fẹ́ kójú ó tì ọ́ lójú yóò tì. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ìka ènìyàn tó lòun ó gbaṣọ lára rẹ yóò rìn ní hòhò. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tó tilẹ̀kùn oúnjẹ pamọ́ nítorí rẹ, lórúkọ Jésù, ebi ni yóò pa kú. Ẹlẹ́dàá ọ̀run àtayé kò ní fa ọwọ́ ìtọ́jú sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Lórúkọ Jésù, ilẹ̀kùn ìṣerere gbogbo tẹ́nìyàn kan tì tán mú kọ́kọ́rọ́ ẹ̀ pamọ́, àánú Jésù kó ṣí fún ọ. A fi agbára ìwàláyé rẹ̀ sí. Ire yìí tẹ̀ ọ́ lọ́wọ́. Olóore rẹ tó wà lọ́nà jíjìn rere, ó yá kó tọ̀ ọ́ wá níṣẹ́jú yìí, torí pé òun gbọ́ ohun tí mò ń wí lọ́wọ́lọ́wọ́, ó sì ń wo fọ́nrán yìí. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, kí ilẹ̀ òní ó tó ṣú kó tó mọ́, arántí rẹ fún rere. A sọ̀rọ̀ rẹ fọ́ba, wọ́n fi re perí rẹ, wọ́n fàánú wá ọ rí, torí pé o ti kúrò nínú òkùnkùn, o ti bọ́ sínú ìmọ́lẹ̀ Kristi. Lórúkọ Jésù, aláàánú àtolóore kan rí náà rí ọ, kan sì gbére ọwọ́ wọn lé ọ lọ́wọ́. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àṣepé oore lọ́lọ́run yóò ṣe láyé rẹ.
ó sì yin Ọlọ́run. Ògo ni forúkọ ńlá rẹ̀. Ẹ ṣé torí pé ń gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you.